Olúwa ni ìmọ́lẹ̀ àti ìgbàlà mi, ta lèmi yóò bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Ní ìgbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi, wọ́n súnmọ́ mi láti jẹun ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, inú èyí ni ọkàn mi yóò le. Ohun kan ṣoṣo ni mò ń tọrọ láti ọ̀dọ̀ Olúwa, tí mo dẹ̀ ń wá kiri, wípé kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa títí ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó lè máa fi inú dídùn wọ támpìlì rẹ̀, nítorí pé ní ìgbà ìpọ́njú Olúwa yóò pa mí mọ́ nínú àgọ́ rẹ̀, níbi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ yóò pa mí mọ́, yóò sì gbé orí mi ka orí àpáta. Olúwa yóò sì gbé orí mi ka orí àpáta ní orúkọ Jésù Kristi.